dìní nìyẹn èyí táwọn tó bí wá ṣe é lẹ̀ lọ ń jẹ yìí àlùfáà ní gbogbo ẹni tí bíbí ẹ bá dáa máa ń tọ́ba tá a bá bí ire tọ́ba tí máa sínú. bó bá gbé nǹkan lẹ̀ náà yóò dáa yóò dáa. àpẹẹrẹ bíbí òun lọ hàn bẹ́ẹ̀ jẹ́ kó lójú ọ̀nà. nínú ìjókòó yìí kàdáàkà kọ̀dí kí là fi bẹ́ẹ̀ tí mínà lè pè dá mi. كذا قد قيل في بيت من الكدم كذا قد قيل في بيت من الكدم. èyí tá a ṣe lọ́dún yìí ọlọ́run ní kí ọyẹ wa alhamdulillah. bẹ́ẹ̀ yẹn bá dé bíbà yìí yọ ọ́ mọ̀ pé asàpọ́nlé alukur'an Masha Allah. kọ́ wọlá yìí tó kó bá alukur'an nù láàyè yìí gbogbo tí ń jẹ́ yìí lára rẹ má jẹ́ ọwọ́ mi ọlọ́run. amina. ó ti dọwọ́ rẹ̀ náà bákan náà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni amina. ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ó ti rí ti kó 30%. àdúrà yìí tí mo ń ṣe yìí àwọn bàbá tí wọ́n bí wa ni wọ́n ń ṣe fún ọ àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa láti pilẹ̀ orí àwọn àgbàlagbà. ọ̀hún ni wọ́n ń ṣe fún ọ bọ́ ọ bá sì fi tèmi náà kún ọ̀rọ̀ ayé bẹ́ẹ̀ni. ayé wa ń bẹ̀. ọ̀rọ̀ ayé bẹ́ẹ̀ ni. ọlọ́run àlùbáríkà náà barika náà. ọlọ́run àbíọ́ ọlọ́àbíọ́. má jẹ́ kó kán yà ó amina. jẹ́ kó máa lọ síwájú jẹ́ sí kó máa lọ síwájú. ọlá àti tóbi ọlọ́run ọlá àti tóbi ọlọ́run. ohun tó wá ṣe fún ọ lórí ọ̀gá ẹ̀ ní làákàrè làákàrè lọ̀gá ẹ̀. ọ̀gá rẹ̀ ní làákàrè alhamdulillah. gbogbo èyí tí wọ́n ń bá làákàrè ń bẹ̀ tí fi ń jẹ́ nǹkan àti làákàrè àti tí ń bá ń bẹ̀ ọlọ́run má jẹ́ kó dàrú má jẹ́ ó dàrú má jẹ́ kọ̀ọ̀kan dàrú. ọlọ́run má jẹ́ ó dàrú amina. ọlọ́run tí ní ọ máa ṣe ọ̀hún kọ́ ọ máa ṣe. bàbá wa ìmáàmù àgbà ni wọ́n wà ń kalẹ̀ yìí látàárọ̀ wá. ara akẹ́kọ̀ọ́ máa ṣe ni bàbá olúwo àwọn ni wọ́n wà ń kalẹ̀ yìí ó ṣe há tó. ara mi máa ṣe ni bàbá wa sẹ́ríkì méjèèjì òun ni wọ́n wà ń kalẹ̀ yìí látàárọ̀ wọ́n àṣì dìde ọlọ́run wọlá nǹkan tí ọlọ́run olọ́mà kan àwa kan ń wo bá a ṣe ń wo ni àwọn fojú wo bẹ́ẹ̀ ni. etí fi ń ṣe báyìí fún ọ bó bá jẹ́ wo ló ń ṣe kankan síwájú ọlọ́run má gbà bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. amina. tó bá jẹ́ pé ìtọ́wà ńlẹ̀ náà lọ ń jẹ́ ọlọ́run jẹ́ orí jẹ pé o. amina. káwọn èyí tí wọn náà wá bí kí wọ́n orí tiẹ̀ náà jẹ. amina. ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ ọlọ́run bá ní gbà bẹ́ẹ̀. ọlọ́run bá ní gbà bẹ́ẹ̀. mo kí gbogbo ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan sí. látòrí ṣéfù wa lágbàjì àti gbogbo àwọn tẹ́ ẹ fìfẹ́ hàn sí wa látara àwọn àlùfáà wa. àwọn èèyàn ńláńlá. àwa kọ́ ni ẹ kùnà àwa kọ́ la ẹ pọ́nlé. tó bá ṣe tọjọ́ orí níjó ni wọ́n bí wa. ká sì sọ̀rọ̀ ọmọ kéwì wò la ké. ṣùgbọ́n àwọn tí wọ́n ní wá ní bíbí ní rírè àwọn lè ṣe àpọ́nlé náà fún. àwọn lè ṣàpọ́nlé náà fún. wọ́n dá gbogbo àpọ́nlé yẹn padà sọ́dọ̀ àlùfáà wa àgbà. àwọn ni wọ́n ní ọlọ́run kó bá ní kẹ́ wọn. àtàfà àgbà lọ́hùn-lọ́hùn àti títòsí àti gbogbo àwọn tí wọ́n tún ní ká lọ kéwú lọ́dọ̀ wọn lókèèrè àwọn náà ni wọ́n ní gbogbo àpọ́nlé náà ọlọ́run bá ní kẹ́ni kọ̀ọ̀kan wa kẹ́ni kọ̀ọ̀kan wa àlùbáríkà wa ọlọ́run jẹ́ kó máa lọ́wọ́ wájú àánú ọlọ́run yọ ọmọ bẹ́ni kọ̀ọ̀kan wa gbé èyí tá a ṣe lọ́dún yìí má ṣe lásìmọ̀ fún wa ọlọ́run má ṣe lásìmọ̀ ọlọ́run àti tóbi ọlọ́run subhanaka Allahumma wa bihamdik نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين فكت البويب بعلمي وإراك له ولا تباب لكل العارفين به أرشدتنا بمقامات علومك حقا فأنت رشيد صاحب الهمم àrùn gbọ́dọ̀ ṣe fún wa AburRasheed mare o ikú gbọ́dọ̀ pa fún wa.